ọjọ́ kejì àwọn ọkùnrin méjì kan gba ààfin lọ táwọn ti kìnìún àtàjákò aṣọ Súnkànmí lọ́wọ́. Wọ́n wí fún kábíyèsí pé ẹnubodè ìlú làwọn ti kó wọn nígbà táwọn ń roko àwọn tí ń bẹ lẹ́yìn ìlú. Bí kábíyèsí ti gbọ́ èyí, ó ránṣẹ́ pé Oyèròǹbí tí í ṣe bàbá Súnkànmí láti túfọ̀ fún pé Súnkànmí ti bàgbẹ́ lọ. Aṣọ rẹ̀ nìkan ni wọ́n rí mú bọ̀ wálé. Inú Oyèròǹbí bàjẹ́ gidigidi, omi kíkorò sì bọ́ lójú rẹ̀. Ọba ní pé fún iṣẹ́ akíkanjú tí Súnkànmí ṣe, òun yóò dá ìdílé wọn lọ́lá, òun ó sì rí dájú pé orúkọ ìdílé wọn ò parun nínú ìtàn. Fún ìdí èyí, ọba ní òun ò fi Oyèròǹbí joyè láàfin, àmọ́ Oyèròǹbí dá kábíyèsí lóhùn pé òun ti dàgbà ju ẹni tí ń joyè lọ, pé kí kábíyèsí ó fún Àlàmú àkọ́bí òun lóyè ọ̀hún rọ́pò òun. Báyìí ni Àlàmú ti di olóyè amúlùúdùn ti ìlú Ayédùn gbé. Lẹ́yìn òṣùpá kan tí Àlàmú ti gbàlẹ̀kẹ̀ oyè, ló bá rèlú Ojútòwó láti rèé bá Mọ́rẹ́nikẹ́ sọ̀rọ̀ ìfẹ́ padà. Ó ní kó wá jáya kẹta lọ́ọ̀dẹ̀ òun yóò sì fi ṣe ààyò òun. Ó ní kí Mọ́rẹ́nikẹ́ ó bọ́ aṣọ ọ̀fọ̀ rẹ̀ dànù, pé ẹkún ojoojúmọ́ tí ń sun torí Súnkànmí ò lè jú Súnkànmí padà sáyé. Ó ní kó ṣe tòun kí ẹwà rẹ̀ ò tó sá. Àlàmú ní pé kọ́rọ̀ rẹ̀ ó mọ́ dàbí ọ̀rọ̀ ọsàn torí gbajúmọ̀ tí ò bọ́, tó jẹ́ pé ẹyẹ oko lásán ni yóò fi mu. Ní òru ọjọ́ náà, ìrònú dorí Mọ́rẹ́nikẹ́ kodò. Bó tilẹ̀ jẹ́ pé ó nífẹ̀ẹ́ Súnkànmí tọkàntọkàn, ó rò pé bóyá kóun jẹ́ òwò f'Àlàmú, nítorí pé nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ló ṣàkíyèsí pé òun ti fẹ́ra kù fún Súnkànmí látàrí eré ìfẹ́ tí wọ́n jọ ṣe kó tó dọdẹ kìnìún lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Mọ́rẹ́nikẹ́ gbà láti jáya kẹta lọ́ọ̀dẹ̀ Àlàmú kó tó di pé ẹ̀sìn oyún rẹ̀ yóò yọ síta. Lálẹ́ ọjọ́ ìgbéyàwó náà, nígbà tí Àlàmú ní kóun ṣí Mọ́rẹ́nikẹ́ lábẹ́ aṣọ wò, níyùn bá kọ̀ jálẹ̀ pátápátá fún un. Àlàmú kọ́kọ́ rò pé bóyá ó rẹ̀ ni látàrí gbogbo sọkútù wọ̀wọ̀ ìgbéyàwó wọn lọ́jọ́ náà. Àmọ́ lẹ́yìn alẹ́ ọjọ́ kẹrin, Àlàmú ò lè mú mọ́ra mọ́, ló bá fẹ́ fi ipá bá Mọ́rẹ́nikẹ́ lò. Nígbà tí Mọ́rẹ́nikẹ́ rí èyí, ló bá kúnlẹ̀ wọ̀ọ̀rọ̀wọ̀ pẹ̀lú omijé lójú. Ó wí fún Àlàmú pé òun ti fẹ́ra kù. Ó wí fún un pé torí ẹ̀ ni òun ò ṣe fẹ́ kó bá òun dàpọ̀, nítorí Súnkànmí ti fìgbà kan wí fún òun pé àṣà ìdílé òun ò fàyè gbà kí ọkùnrin mi ò ṣàbá lórí oyún ẹlòmíì. Ó bẹ Àlàmú wípé kó pa òun sílé kó mọ́ pa òun síta. Inú bí Àlàmú lọ́pọ̀lọpọ̀ fún èyí, ó sì fi inú fùfù lé Mọ́rẹ́nikẹ́ jáde kúrò níyẹ̀wù rẹ̀. Láti ìgbà náà lọ, Mọ́rẹ́nikẹ́ di ìránṣẹ́ ní àgbàlá Àlàmú. Ìkórìíra tó ní síwájú ìfẹ́ tó ní sí látẹ̀yìnwá lọ. Mọ́rẹ́nikẹ́ ní ń pọnmi, òun ní ń lagi, bó ti ń dáná fún àwọn aya Àlàmú tó kù, bẹ́ẹ̀ ló ń fọṣọ fún wọn, tó ń tọwọ́ àtẹsẹ̀ tó dì sínú. Alaalẹ́ ni mo ń sunkún lórí ibùsùn rẹ̀. Ìgbà mí ẹ̀wẹ̀, Àlàmú á mọ́ lù ú bí ọ̀kan nínú àwọn aya rẹ̀ bá fẹjọ́ rẹ̀ sùn pé kò jẹ́ṣẹ́ òun. Bó tilẹ̀ jẹ́ pé kàyéfì ni èyí jẹ́ sí àwọn ará ìlú, wọn ò kúkú mọ̀dí tí Àlàmú ò fi fẹ́ rí imí Mọ́rẹ́nikẹ́ láàtàn. Ṣùgbọ́n ta ló fẹ́ gbóná wojú ẹkùn? Ta ń tó bẹ̀ láti dán olóyè amúlùúdùn lẹ́kùn? A jẹ́ pé ẹni ọ̀hún ṣetán láti fi mú fọn fèrè ọba nu. Báàmí, ó mọ̀ ti tóṣùpá méjì báyìí. Ọmọkùnrin tí ń bẹ nínú ilé ò mọ̀ tí ì lajú. Ṣé kò ní jẹ́ àkóbá fún wa bó bá dákẹ́ sínú ilé wa báyìí? Àbí ká lọ dá padà sétí odò tá ti gbé ni? Báyìí ni Àjìún ti mọ̀ ń bi bàbá rẹ̀ lójoojúmọ́ nípa arákùnrin kan tí wọ́n ń tọ́jú nínú ilé wọn. Ní ọjọ́ kan níbi tájìún àti bàbá rẹ̀ ti lọ pẹja ni wọ́n ti rí Súnkànmí níbi tó mí wọ̀ sí. Wọ́n gbé lọ sílé wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tọ́jú rẹ̀. Àmọ́ ó ti tóṣùpá méjì báyìí, Súnkànmí ò tí ì lajú, kò sì tí ì fàmìyàn pé ara rẹ̀ ń yá sí i. Ohun kan tí wọ́n kàn mọ̀ dájú ni pé ẹ̀mí ń bẹ nínú rẹ̀. Ní òru ọjọ́ kan, Mọ́rẹ́nikẹ́ pinnu láti sá kúrò nílé Àlàmú nítorí ìyà ojoojúmọ́ tí ń jẹ nílé rẹ̀. Ó ní ó sàn kóun ṣègbé sígbẹ́ ju kóun ṣègbé sílé Àlàmú lọ. Mọ́rẹ́nikẹ́ di aṣọ rẹ̀, ó dì í sórí, ó sì bẹ̀rẹ̀ sí ní yọ́ jáde. Nígbà tó dẹnu ọ̀nà, ọ̀kan nínú àwọn aya Àlàmú rí i, níyàn bá fi gbé ta pé Mọ́rẹ́nikẹ́ ti fẹ́ káwọn lẹ́rù sá lọ. Ariwo yìí ni Àlàmú gbọ́ tó fi súré bóde. Gbogbo àlàyé Mọ́rẹ́nikẹ́ pé òun ò jí wọn lóhunkóhun ló gba ìyẹn tí wọn lọ. Àlàmú wọ́ Mọ́rẹ́nikẹ́ sí igi àràbà kan lágbàlá rẹ̀, ó sì so mọ́lẹ̀ síbẹ̀ bí àgùntàn bọ̀lọ̀jọ̀. Ó ní kí wọ́n mú fún lóúnjẹ àbí omi títí inú òun ó fi rọ̀ sí i. Mọ́rẹ́nikẹ́ sọkún títí kò rẹni rẹ̀ lẹ́kún. Orí rẹ̀ ní oòrùn àárọ̀ yóò ti bẹ̀rẹ̀, orí rẹ̀ náà sì ni yóò tún wọ̀ sí. Òjò pámọ́ bẹ̀, ìríṣẹ̀ sí ń bẹ̀, síbẹ̀ inú Àlàmú ò rọ̀ sí i. Nígbà tí Oyèròǹbí tí í ṣe bàbá Àlàmú gbọ́ sí èyí, ẹnu yá, inú rẹ̀ sì rú gidigidi sí Àlàmú pé ó lè ṣerú nǹkan báyìí sí aya rẹ̀. Tìbínú ló fi relé Àlàmú, ó sì dá lẹ́kun pé ohun tó ń ṣe ò bójúmu. Àmọ́ Àlàmú lé bàbá rẹ̀ síta. Ó wí fún un pé òun kọ́ ni yóò kọ́ òun bóun ti tolé òun. Ó sì tún wí fún un pé òun ò fẹ́ rí mọ́ ní sàkání òun. Ẹnu ya Oyèròǹbí gidigidi fún èyí, ó sì kábàámọ̀ pé òun ní kọ́ba fún Àlàmú lóyè amúlùúdùn dípò òun. Nítorí àtùgbà tó ti joyè ní fìlẹ́ńgẹ́ rẹ̀ ti pọ̀ sí, tí ìgbéraga sì wọlé wù bí aṣọ. Lẹ́yìn ọjọ́ kẹrin, Àlàmú gbà láti tú Mọ́rẹ́nikẹ́ sílẹ̀, àmọ́ iṣẹ́ tó tún wá gbé fún ju tàtẹ̀yìnwá lọ. Lóòrọ̀ yóò jí kiri ọjà aṣọ rẹ̀ káàkiri àbà, bó tilẹ̀ jẹ́ pé ó ní ìsọ̀ aṣọ lọ́jà. Bí ó bá sì di ìrọ̀lẹ́, yóò ní kó tẹ̀lé àwọn òṣìṣẹ́ rẹ̀ roko láti rèé kọbè. Nígbà tó bá sì dé lálẹ́, òun ni yóò ṣe jíjẹ fáwọn aya rẹ̀ tó kù. Mọ́rẹ́nikẹ́ wá ikú títí, àmọ́ ikú ò rí ti ẹ̀rù. Ọ̀pọ̀ ìgbà ni ó sì ti gbèrò láti ran ara rẹ̀ léèmọ̀, àmọ́ pàbó ló já sí.
Ara Súnkànmí ti yá, gbogbo ìgbà àdáàjínà tí ń bẹ lára rẹ̀ tẹ́lẹ̀ sì ti jiná báyìí. Ó ń gbáradì láti padà relé. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àjìún àti bàbá rẹ̀ fún bí wọ́n ti tọ́jú rẹ̀ látìgbà yìí wá. Ó ṣèlérí pé òun yóò mọ wá yọjú sí wọn lóòrèkóòrè. Báyìí ni Súnkànmí ti gbé àpò rẹ̀ tó sì gba ìlú bàbá rẹ̀ lọ.